gbajúgbajà wá fún yín tí gbogbo yín náà ti mọ̀. Àwọn ni wọ́n wà ní orí ìjókòó níbí lénìí. Inú mi á dẹ̀ dùn tí ẹ bá lè máa tẹ̀lé wa kálọ. Bàbá wa, ẹ ra sà, ẹ ṣé. ẹ bá wa dárúkọ yín fún gbogbo ilé. Mo kí wa ní méjì ọlọ́kànràn, mo kí wa ní ìlọ́kùnrin, mo kí wa ní lóbìnrin, mo kí wa lọ́mọdé, mo kí wa ní àgbàlagbà, gbogbo ojú tí ń wò wá, etí tí ń gbọ́ wa, pé a kú àbọ̀ sórí ètò yìí. Wáńbẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa, àní dẹni tí ò sí níbẹ̀ mọ́. Orúkọ mi ò yí padà. Èmi ọmọ yín, èmi ọ̀rẹ́ yín, èmi ẹ̀gbọ́n yín, èmi àbúrò yín, èmi mọ̀lẹ́bí yín pẹ̀lú, èmi ìran yín, evangelist Adéifá Ìwàlẹ̀sìn. Wọ́n tiẹ̀ tún ní revivalist, wọ́n lọ́ máa tún kún láìpẹ́. Elédùmarè jẹ́ kó rí bẹ́ẹ̀. Àṣẹ àbá mi. Bàbá, ẹ ṣé, ohùn bàbá lẹ ti gbọ́ yìí, ojú bàbá lẹ ti ń wò yìí. Bàbá, ìbéèrè wa ti òní ni pé tí ò yé àwa, ká dẹ̀ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà, ẹnu àgbà ni obì ń gbó sí. A fẹ́ kí ẹ fún wa ní ìdánilẹ́kọ̀ọ́. Kí ni à ń pè ní oore? Kí ni ìrànlọ́wọ́? Kí ni ìrànlọ́wọ́ gangan? A fẹ́ mọ̀. Ẹ ṣé. Tí a bá ń sọ̀rọ̀ nípa ìrànlọ́wọ́ ni kí ènìyàn ran ẹnìkejì ẹgbẹ́ ẹ̀ lọ́wọ́. Kì í ṣe pé ènìyàn nìkan la máa ń ṣèrànlọ́wọ́ fún. Kódà ẹranko tí ń bẹ nínú igbó a máa nílò ìrànlọ́wọ́ ènìyàn. Ènìyàn tí ń bẹ nínú ilé ó nílò ìrànlọ́wọ́ ẹran tí ń bẹ nínú oko. Nítorí pé ìrànlọ́wọ́ la fi ń gbáyé. Ìrànlọ́wọ́ gangan lóníkálukú wa là ń bẹ Ọlọ́run Olódùmarè sí ní gbogbo ọjọ́, ní gbogbo ìgbà, pé Olódùmarè dákun jẹ́ kí n bá ìrànlọ́wọ́ rẹ, àánú rẹ jẹ́ kí n bá pàdé. Ọkọ nílò ìrànlọ́wọ́ aya, aya nílò ìrànlọ́wọ́ ọkọ, ọmọ nílò ìrànlọ́wọ́ òbí, ìjòyè nílò ìrànlọ́wọ́ ọba, ọba nílò ìrànlọ́wọ́ aráàlú. Ẹ rí i pé gbogbo ìrìn àjò yìí kò ṣeé dáyà. Bí a ṣe wà yìí, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbàlagbà wa, a nílò ìrànlọ́wọ́ ewé, nítorí pé nípa ìrànlọ́wọ́, àǹfààní tá a bá rí látara ewé ó ti di tí ó mú ẹ̀mí gígùn, ìgbé ayé àlàáfíà bá ẹnì kọ̀ọ̀kan wa. So lórí tí à ń pè ní ìrànlọ́wọ́, ohun tí kò ṣeé mọ́, irú ebi ètò tá a ti pàdé yìí, ibi tá a ti pàdé yìí, ìrànlọ́wọ́ ẹnìkan sẹ́nìkan ló kó wa pàdé lénìí, ló jẹ́ kí ìrìn àjò ló jẹ́ kó wáyé. A sì dúpẹ́ orí àtàǹfààní eléyìí tó Olódùmarè tó ní ká mú jáde nínú ìrìn àjò náà. Ẹ jẹ́ kí n sáré lọ tààrà sínú odù Ifá kan, níbi tí Ifá ti ní ìran gúnugún ní máa fowó tiẹ̀ kúnyà, kàlàmọ̀gbò ní máa fowó tiẹ̀ dákà, ṣùgbọ́n ẹlẹ́gìrì ní máa fowó tiẹ̀ kájọ ni. Igúnugún tí Ifá ń tọ́ka sí yìí, ẹ̀yin ará mi nínú irúnmọlẹ̀, tó bá ti rí owó tiẹ̀ á lọ sídìí iyán ni, á dẹ̀ dá nǹkan rẹ̀ jẹ. Àkàlàmọ̀gbò bó náà bá ti rówó títí á lọ sídìí àmàlà, á lọ rèé yan tiẹ̀ náà, á dẹ̀ ìdájẹ ni. Ṣùgbọ́n ẹlẹ́gìrì tó bá ti kan tiẹ̀, á fún alára, á fún ajérò, á fún ọmọdé, á fún àgbàlagbà. ń bọ̀ wá yàtọ̀ tábùṣe gàdá níbi tí ìrànlọ́wọ́ tó ti yẹ nìyẹn o. Torí pé ènìyàn gbọ́dọ̀ ní lọ́kàn pé òun ò ní ṣèrànlọ́wọ́ fún ènìyàn ẹgbẹ́ rẹ̀. Nínú tọ́lọ́run fẹ́ tá a fi ń gbélé ayé tó yẹ ká máa ṣe ìrànlọ́wọ́ gbóhùn tá à ń ṣe. Igi ńlá wá ya dínà lẹ́rìn, ará alẹ́ ò lè lóko, ará oko ò lè wálé. Ńgbà tí igi ńlá tó ti ya dínà ní ọba ní ọkẹ́. Ńgbà tó wá dé báyìí, àwọn gbajúmọ̀ nùlù ẹ jẹ́ ká lọ rè ké sí wọn. Wọ́n wá ké sí gúnugún. Wọ́n ní gúnugún, wọ́n ní kọ́ lọ rè gbégi wọn. Igúnugún ò lè dági gbé, tọrọ kọjá agi tẹ́nìkan lè gbé. Wọ́n ké sí àkàlàmọ̀gbò, àkàlàmọ̀gbò náà ò lè dági gbé. Wọ́n bá ké sí ẹlẹ́gìrì. Ẹlẹ́gìrì bá débi igi lọ́ba ní béèyàn bá máa gbé igi yìí, àfi kó nílò ìrànlọ́wọ́, nítorí pé ìrànlọ́wọ́ ló lè mú èèyàn gbégi kúrò lójú ọ̀nà, ẹnìkan ò lè gbé. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé kì í dá tiẹ̀ jẹ, tó bá rẹ́ni tó nílò ìrànlọ́wọ́, ó máa ń ṣe é fún un. Kò kí ń wò pé èyí o, ní tí mo fẹ́ ṣe yìí o, ńgbò ni eléyìí ó tó tún padà síbẹ̀, ẹ̀rí nǹkan bí. Lọ́ba sọ pé ẹ̀yin ẹgbẹ́ mi lóde ọ̀run, ẹ ràn mí lọ́wọ́ ìrìn àjò yìí. Bó ṣe di pé àwọn ènìyàn ń lọ lọ́tùn, tí wọ́n ń yọ lósì, tí wọ́n ń yọ níwájú, tí wọ́n ń yọ ní ẹbá sọ pé ẹlẹ́gìrì kò lè kẹ́sìn ká dáadáa, nítorí pé tó bá ti dọ́wọ́ tiẹ̀ náà ò kì í dá jẹ. Bí àwọn ènìyàn ti súnmọ́ ẹlẹ́gìrì tí wọ́n sì gbé igi ńlá yìí, tí wọ́n gbé kúrò ní ojú ọ̀nà nìyẹn. Ẹ rí i pé nípa ìrànlọ́wọ́ tẹ́nìyàn bá ń ṣe,
ohun tó máa ń bí ni oore tàbí àṣepamọ́. Ìrànlọ́wọ́ téèyàn bá ṣe síwájú ló máa bí oore, ló sì máa ń bí àṣepamọ́. Àtúwàbà fún wa atọ́kùn. Ẹ ṣé bàbá, inú mi dùn púpọ̀, inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Elédùmarè á jẹ́ kí èmi dàbí ẹlẹ́gìrì tẹ́ ẹ sọ yìí, torí ẹlẹ́gìrì tó ń ran èèyàn lọ́wọ́, Elédùmarè jẹ́ kí èmi náà ràn yàn lọ́wọ́, torí àǹfààní wà ńbẹ̀ bí ẹ ṣe kọ́ wa yìí. Bàbá, ẹ ṣé àdúpẹ́, inú mi dùn gan. Bí a ṣe ń gbọ́ yín náà lẹ tún ń ṣe lénìí. Bàbá, kí ni ìyàtọ̀ tó wà nínú ìrànlọ́wọ́ àti àṣepamọ́? Ìrànlọ́wọ́ oore ni, kò ń ṣe ìrànlọ́wọ́ àtàṣepamọ́. Ẹ láti ọ̀yá oore. Bàbá, kí ni ìyàtọ̀ tó wà nínú oore àti ìrànlọ́wọ́? Bàbá, ẹ ṣé àdúpẹ́. Mo fẹ́ mọ ìyàtọ̀ tó wà nínú oore àti àṣepamọ́. Ṣẹ́yìn lẹ fẹ́ mọ̀ ní àbí gbogbo ayé? Gbogbo ayé fẹ́ mọ̀. Bàbá, ẹ ṣé àdúpẹ́. Gbogbo ayé fẹ́ mọ ìyàtọ̀ tó wà nínú oore àti àṣepamọ́. Ẹ ṣé. Ṣé ẹ rí tí wọ́n bá sọ pé oore, ọ̀tọ̀ lóore, ọ̀tọ̀ ni àṣepamọ́. Ohun tá à ń pè ní oore, ìní tẹ́nìyàn ṣe fún èèyàn tó jẹ́ pé ó tán rú ẹni bẹ́ẹ̀ ló ń gbẹ. Ṣùgbọ́n tá à ń pè ní àṣepamọ́, ìní pé òǹgbẹ tó ń gbẹ nìyẹn nírú àkókò yẹn tá a wá fún ní tó máa rẹ̀ ló ń gbẹ lójú yẹn ni o, àṣepamọ́ ni o. Fún bí àpẹẹrẹ ní ìsìn, bá a ṣe jókòó àwa náà tó ń rí kọjá lọ, níbo lẹ́nu wọn náà lọ sí ilé ìwòsàn ni, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ ní bá ní ẹ̀yin ará ọmọ yìí ló ní màléríà, ló ní ibà, tàbí ló ní inú rírun, òun là ń gbé lọ sí ilé ìwòsàn. Àwa ni ọ̀dà bọ́ bá rí bẹ́ẹ̀, ẹ gba wàsó yìí, ẹ gba 200 yìí, ẹ gbà, ẹ fi gbọ́mọ ẹ lọ sí hospital. A fi ṣe ìrànlọ́wọ́ fún yín láti gbé lọ sí ilé ìwòsàn. Èyí tá a ṣe yẹn, a ràn wọ́n lọ́wọ́ ni, kì í ṣe oore. Tá a bá rí ènìyàn bóyá wà ní ibi ilé ìwọkọ̀, lábá sọ pé ẹ dákun ẹ ṣàánú mi, owó ti tán lọ́wọ́ mi, èmi náà mò ń rìnrìn àjò ni, ṣùgbọ́n nígbà tó owó tán ni mo ní bí má lè rí owó kékeré kan láti jẹ́ kí n fi lè lọ síbi tí mò ń lọ. A wá fún ẹni bẹ́ẹ̀ lówó, a ràn lọ́wọ́ ni, kì í ṣoore. Ṣùgbọ́n tí ń jẹ́ oore, téèyàn bá ṣoore fún yàn, oore láti bẹ nínú ìrìn àjò tó jẹ́ pé bírú ẹni bẹ́ẹ̀ bá ń sọ̀rọ̀ gbèsè ayé ẹ̀, yóò sì máa sọ pé ọpẹ́lọpẹ́ àtọ́lá alágbájá. Kí ni ń jẹ́ oore? Kéèyàn wó yàn sùnsùn, kọ́ralẹ̀ fún yàn. Béèyàn bá ralẹ̀ fún yàn, tírú ẹni bẹ́ẹ̀ wá kọ́lé lé lórí, ilẹ̀ tá a kọ́lé lé lórí, kò sí bẹ́ẹ̀ yóò ṣe máa bẹ nínú ayé tí wọ́n ní rántí pé lágbájá kọ́lé láyé. Ilẹ̀ téèyàn kọ́lé lé lórí yẹn, ẹni tó ṣe onísábàbí àti jẹ́ kó tọ́wọ́ ẹ̀ ní jẹ́ oore, pé lágbájá ṣe mí lóore, mọ́ lè gbàgbé nìyẹn. Oore ń jẹ́ nǹkan téèyàn kì í gbàgbé, ṣùgbọ́n ènìyàn á máa gbàgbé àṣepamọ́. Kódà nígbà míì téèyàn bá ṣàṣepamọ́, àṣepamọ́ téèyàn bá ṣe yìí, ìgbà tí aráyé téèyàn bá rò pé ibi tí n tiẹ̀ wá fún oore sí ọkàn oore sí, mo sì rore láti rẹ̀, lèèyàn náà máa ń sọ pé èmi náà sì ti ṣe ìrìn àjò fẹ́nìkan rí njọ́ kan o. A jẹ́ pé ntẹ́nìyàn náà bá ṣe lènìyàn ó gbà. Ìyàtọ̀ tí ń bẹ láàrin oore àti àṣepamọ́ nìyẹn. Àṣepamọ́ ni ìrìn àjò tá a máa ṣe fún yàn nírànlọ́wọ́ tó jẹ́ pé ó máa rẹ̀ ló ń gbẹ lákòókò yẹn. Ẹni bí pátá agbóúnjẹ fún tó jẹun tó ti yó, ìgbà tí ọba ẹrin wákàtí ìrìn méjì, ó ti gbàgbé pánìkan ló fún un lóúnjẹ. Bẹ̀tà ṣepamọ́ kò ń ṣe nítorí titi ẹ̀, nítorí tara tiwa ni. Ṣùgbọ́n tí ń jóore, ẹni tá a rí nínú kọjá lọ tó ẹ pé kí ló ti arábìnrin náà rí òdùn ni, tó nínú òun òdùn jàre, ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òun gbogbo ipò tí wà ní làgbàjà tó bá rí bẹ́ẹ̀, ó yá wá gba 100 mílíọ̀nù yìí, mo fi dókòwò fún ọ. Irú ẹni bẹ́ẹ̀ kò sí bó ṣe máa sọ nínú ayé tí ò ní wò pé lágbájá kò sí bí ti máa sọ̀tàn ayé mi tí ì ní sọ̀tàn rẹ̀, nítorí pé oore tó ṣe mí láyé mi ìn lè gbàgbé. Ìyàtọ̀ tí ń bẹ láàrin oore àti àṣepamọ́ nìyẹn. Ìrànlọ́wọ́ tẹ́nìyàn bá ń ṣe fẹ́nìyàn ẹgbẹ́ ẹ̀ ló máa ń bí oore tàbí àṣepamọ́. Kódà a lè ṣe ẹranko, tá a bá rájá tí ń lọ, ajá ń bẹ nínú ohun tí kì í gbàgbé èèyàn. Tí èèyàn bá wá rí ajá tó gbóúnjẹ fún un,
tó bá dirú ijọ́ téèyàn náà bá ń bẹ nínú ìṣòro, kí ni ìṣòro téèyàn lè wà bẹ̀ ta lè pé kí lájá lè ṣe wá, bóyá jáwọ́ pé ẹni fún mi lóúnjẹ ríjọ́ kan kì í ṣe ẹni tó yẹ kí n ṣàìdá sí, òun náà lè ṣèrànlọ́wọ́ tiẹ̀ náà láti má jẹ́ kí jàǹbá kó ta nírú bẹ̀ yẹn. Ní ló sì jẹ́ pé igi nílò ìrànlọ́wọ́ ènìyàn, ènìyàn nílò ìrànlọ́wọ́ igi. Ṣé bí afẹ́fẹ́ tá à ń fi símú látara igi ló ti ń wá, èyí táwa náà mí jáde, igi náà lọ rèé mí ìrìn àjò yìí, láwọn ìrìn àjò yìí lásọ jáde tó mú wọnú ńlá fi nílò ìrànlọ́wọ́ ara wa. Mo nílò ìrànlọ́wọ́ yín, ẹ̀yin náà nílò ìrànlọ́wọ́ mi. K'Olódùmarè kó ràn wá lọ́wọ́, kó jẹ́ ká bá ìrànlọ́wọ́ títí wa, oore títí wa káwa náà bá pàdé níbi tá àti ẹ̀ lérò tá a fọkàn sí. Àtúwàbá. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Ifá. Ẹ ṣé adúpẹ́ bàbá, ọpọlọ yín ò ní dọ́bà. Ibi tí ẹ ti mú gbogbo ọpọlọ yìí jáde, Elédùmarè ò ní jẹ́ kó bàjẹ́. Agbára yín á máa lo òkè sí i, àgbà ọ̀dẹ̀ ní tán lórílẹ̀. Kábíyèsí Elédùmarè, èní gan ni mo mọ̀ pé ajá gan ní oore, ó mọ oore. Bẹ́ẹ̀ ṣe sọ, ẹranko gan mọ ìwúlò oore, kò ń ṣe èèyàn lásán ló mọ ìtumọ̀ oore. Adúpẹ́ lọ́wọ́ yín bàbá, Elédùmarè ò ní jẹ́ kó bàjẹ́. Ẹ ṣé adúpẹ́. Bàbá, ká tó máa wá lọ lórí ètò yìí, a fẹ́ kí ẹ bá wa ṣe ìwúre fún àwọn tí wọ́n ṣe tán láti ṣe oore, àbí àwọn tó ti ń ṣe oore, àbí àwọn tó fẹ́ ṣe oore. Ẹ bá wa ṣe ìwúre fún wọn, pẹ̀lú ẹnu àgbà lóbi ń gbó sí. Ẹ ṣé. Ifá ni mo dúpẹ́ awọ ọba lójú afọba alálẹ̀ di Ọ̀yọ́ níjọ́ tí wọ́n ní kórúbọ ọkọ rẹ̀ kó lè bàa ṣe lọ́pẹ́ ẹnu lórí ètò ọ̀rọ̀ Yorùbá, léyìí tí orúkọ míì tí ó tàn kún láìpẹ́. A rí i pé lórí ètò wọ́n ti láwọn ètò tí wọ́n ti ṣe tó jẹ́ pé ẹni tó nírànlọ́wọ́ tí wọ́n ti ṣe àdúrótì ẹni yẹn, ẹni tí wọ́n ṣàdúrótì irú ẹni bí ò ní gbàgbé, kì wá ṣàwọn ní wọ́n ṣe bí kì í ṣẹ̀yìn tẹ̀ ń bẹ nílé tẹ̀ wò pé mo gbọ́, mo sì gba lágbájá yìí gbọ́ pé ó ní lágbájá nílò ìrànlọ́wọ́ tí mo sì ṣe fún un. Ìwà mọ̀ ṣètò ìrìn àjò yìí, ẹ̀yin ń ṣe tí tọkàntọkàn sọ́lọ̀ ni, kì í ṣe pé ẹni tí ń sọ̀rọ̀ pé lágbájá nílò ìrànlọ́wọ́ lẹ̀ ń ṣe é sí. Gbogbo ìrìn àjò tá a wá ń ṣe yìí, Olódùmarè náà lọ́ba tí máa ń san èèyàn náà ní àdápadà oore. Dé pé torí pé kéèyàn tó máa wòyàn lórí afẹ́fẹ́, kéèyàn á máa sọ pé lágbájá nílò ìrànlọ́wọ́, kéèyàn wá sọ pé ọkàn mi ọ̀rìn ni lọ́wọ́, tá a wá mú owó tá a fi ránṣẹ́ sẹ́ni tá a mọ̀, àtẹni tí ń sọ̀rọ̀, àtẹni tó nílò ìrànlọ́wọ́, tá a wá fowó ránṣẹ́ sírú ẹni bẹ́ẹ̀. Ẹni tó fowó ránṣẹ́ ni ẹjẹ́ á kí, nítorí pé bíbá àṣẹ ọ̀bá ṣe kí ni bá àlá ọ̀la. Àtúwàbà ní agbára lọ́wọ́ Olódùmarè. Wà ń bẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ní dẹni tí ò sí níbẹ̀ mọ́. Ifá ní ọ̀rọ̀ lábẹ̀gẹ́ abẹ́ ọ̀rọ̀ tán, ọ̀rọ̀ ń soje adúbáfẹ́ni tó rí ẹ̀ dáa tí ò ní wàá rí. Mo ṣe níwúre pé gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò ọ̀rọ̀ Yorùbá yìí kò ní dàrú mọ́ yín lọ́wọ́, àtàwa àtẹ̀yìn àtúwàbà fún wa láṣẹ Èdùmàrè. Ẹ̀là ìbọ̀rọ̀ ẹ̀là ìbọ̀ yìí ń bẹ̀ o, ẹ̀là ìbọ̀ ṣiṣẹ́. Ẹ ṣé. Ẹ ṣé adúpẹ́ bàbá, Elédùmarè á bá wa ṣàpọ́nlé yín. Bẹ́ẹ̀ ṣe dùn gbogbo aráalé nínú lórí ètò ọ̀rọ̀ Yorùbá, Elédùmarè á dùn ìdílé yín nínú, á dùn ẹ̀yin náà nínú. Ọlá yín á máa lo òkè sílẹ̀, owó yín á máa lo òkè. Àwọn àgbàlagbà wọ́n ní inú abímọkùkọ kì í dùn. Gbogbo ẹni tó bá wá robi sí yín lénìí tí ẹ wá sí orí ètò Yorùbá yìí láti èní lọ, inú abímọkùkọ kì í dùn, kí ni irú ẹni bẹ́ẹ̀ máa dùn tó máa fi jáde láyé. Ẹ ṣé adúpẹ́ bàbá. Ọ̀rọ̀ Yorùbá kò ní dàrú o, ilẹ̀ Yorùbá kò ní dàrú, gbogbo kọ́ńtírì kò ní dàrú o, orílẹ̀-èdè Yorùbá á máa tẹ̀síwájú. Ifá bá wa ṣe, Elédùmarè bá wa ṣe. Ẹ ṣé adúpẹ́ bàbá. Ó dìgbà kan náà.